yẹlẹyẹlẹ Ado Odo. Ó yẹ kí ìlú yìí ti jù báyìí lọ kẹ ìlú yìí pọ̀ ọ̀pọ̀ létí ó pọ̀ létí ìlú yìí pọ̀ létí. Ó yẹ kí ìlú yìí ti jù báyìí lọ. Ado Odo wa kéré ni. Ado Odo kéré ẹ̀pọ̀ bí omi òkun bẹ́ẹ̀ tí ẹ̀pọ̀ bẹ́ẹ̀ pọ̀ kàmárù kan lọ́nà yọ̀ mẹ́ o. Mo ní èmi a máa sọ mo ní gbogbo ẹni ó bá wò tó gbónú lé rẹ̀ fi kú tó lọ ti gíbọnú transformer yín iná bẹ́ẹ̀ fi kú inú òkòkò ni wọ́n náà máa kú sí. Ado Odo tẹ́mi bá máa wá bí ń jọ mi ẹ jẹ́ kí gbogbo ẹ ti smooth o. Kọ̀mọ́rù ò kéré o ẹ gbọ́dọ̀ jókù o. Assalamu alaikum o gbogbo jàmọ́ mi o. Nabi ọjọ́ ìbí Ànábì wa Muhammad Sallallahu Alaihi Wasallam tí gbogbo àwọn ọmọ wa pátápátá nílé àti lẹ́yìn odi tí gbogbo wọn pátápátá tí wọ́n pawọ́pọ̀ láti rí ká ṣe Maulidi Nabi yìí tí ó máa jẹ́ fún ìfẹ́ àti ìrẹ́pọ̀ fún ìlú Ado Odo láti lè jásí pé ká wà ní ojú kan nítorí pé ìwà ní ojú kan ní máa ń gbé ìlú ga ní máa ń jẹ́ kí ìlú bọ́ sí ìdùnnú ló máa ń jẹ́ kí ìlú bọ́ sí àlùbáríkà ní máa ń jẹ́ kí oríire ohun tó pọ̀ kó máa wọnú ìlú ní nǹkan tí ó fà á tí a fi ṣe ìjókòó yìí. Ntòsí jọ jẹ́ Ado Odo ẹ̀yin ará Ado Odo bí gbogbo nǹkan bá ti dò tán l'Ado Odo ẹ sì padà wá rí i pé gbogbo nǹkan náà yọ padà máa ṣe dòmùdòmù l'Ado Odo. Àmọ́ kò sí tí ó yọ orí bẹ́ẹ̀ ìfẹ́ ni ẹni. Gbogbo ibi tí ìlú tí ọba ti sí fẹ́ ń bẹ̀ kò ní sí dàgbàsókè ń bẹ̀. Alátẹ́sùmọ̀ bí abúlé ńlá ìgbómi. Àwa àfá ẹja nífẹ̀ẹ́ ara wa l'Ado Odo. Alátẹ́sùmọ̀. Àwọn olówó ẹ nífẹ̀ẹ́ ara yín l'Ado Odo. Bí abúlé ńlá ìgbómi. Gbogbo ibi tí ìfẹ́ bá ti wà ń bẹ̀ ìlú yẹn ó máa lòkè sí ní. Gbogbo ibi tí ìfẹ́ ò bá ti sí ń bẹ̀ gbogbo ìlú tí ìfẹ́ ò bá ti sí ń bẹ̀ wọn ò ní kó lójú kan wọ́n máa padà sẹ́yìn. Wọ́n ní àlùbáríkà lókun là máa fi omi inú kànga mú. Tẹ̀síṣù Ramadana. Wíwá mi ládó lónìí àlùbáríkà ọ̀la Kamordeen ni. Tẹ̀síṣù Ramadana. Gbogbo bí ọba wà lérí ilẹ̀ ayé yìí atẹ́gùn àbúrú ọlọ́mọ fẹ́ ìlú. Tẹ̀síṣù Ramadana. Àti Alhaji Abdul Latif Oda. Tẹ̀síṣù Ramadana. Àti gbogbo àwọn tí wọ́n jẹ́ ẹ̀gbọ́n fún Kamordeen ajiwa Yakub. Tẹ̀síṣù Ramadana. Abdul Latif náà ní mbọ̀ wáyé. Zamanu. Bàbá Mahrufu-deen ẹ kú oríire púpọ̀. Ìlàlẹ̀ ọ̀la. Ẹ kú oríire púpọ̀. Tẹ̀síṣù Ramadana.
ọjọ́ ń bọ̀ lọ́lọ́run wí mo sì máa padà pàdé yín tí màá ṣe kíní ẹ̀ fún yín.